Adáṣe. Obarani. Ọládé ìwò òpèrè sàyé. Ibi ló tó kò ti tọ́tọ́ ọwọ́ ọ̀tún. Ó sì ṣe rí ọ̀tá lọ́rọ̀ ni. àti báyìí Ọládé ìgbọ́dọ̀ ti ti jẹ́ bẹ́ẹ̀. Bákòtò tó lé téńté àkàsíwẹ̀ rẹ̀ mọ́ ìlẹ́gùn. Adágúnmọ́bò ní jẹ́ ẹ̀dẹ́ ní orí ẹ̀dúgbò mọ́. Wọ́n ní kófẹ́ ní ilé ẹ̀sìn péjé kókò sàlẹ̀ ẹ̀sìn pépà. Ìṣẹ́mọ́bò ní jẹ́ wọn. ilé bọ̀ ọ̀tún lábẹ̀bẹ̀ ní rékù. Ìwé owó tẹ̀lé ní ilé wọlé dé o. Ọ̀tún lábẹ̀bẹ̀ ní rékù. Ìsàní ẹ̀dùn ẹni ọgbà ìsàní ilé ìgbà ìsàbìtì ìsàní ẹ̀dùn ọ̀yà káwé gbọdọ̀ dáa mẹ́lò. Ìgbà bí ẹni ọgbà. Ẹgbẹ́ mú sí kóṣà ti jẹ́ bẹ́ẹ̀. Òdún yóò tó lọ́wọ́ rẹ̀ jòkó. Adábọ́lógún núgbó òwú ìjáná ẹ̀rí ológun núgbó ní kó láti mọ ológun núgbó wọn là pè ní ìbọn. Àwọn èèyàn máa rẹ jẹ lọ́tún wọn máa rẹ jẹ lọ́sìn náà. Wọ́n á méjì kẹ́ẹ̀pẹ́ ìbò kan. Bóun làwọn èèyàn sì ní rẹ ohun jẹ tó pé àwọn kékèké wọn máa gbé òun ṣe. Tó wọn náà sá fi di ẹ̀rù jẹjẹ tó fi máa bẹ ẹrù ìwọ ìbọn ẹ̀bọ lóru ìbọn ní kíni ìṣẹ́gun kíni ìṣẹ́gun. Ó wù ú ọ̀tá ó wà rà ó wù ú àyà orúbọ Ó ṣeun. àwọn kan tí wọ́n fi ṣe àtúbọ̀ fún mọ́wọ́ sínú ìbọn yẹn ibi táwọn yẹn ti péjọ ọlọ́dún náà ti péjọ lọ́sibẹ̀ wọ́n ní kí ìbọn yẹn ta ìbọn ta jù báyìí àwọn èèyàn wọn ní bí àdó àgbọ̀fà ti jàgbéjọ́ níwọ̀ndó ayọ̀ níyọ̀ ìyìn àwọn ọmọ rẹ̀ nísà onímọ̀ẹ́dẹ́ làwọn aláwọ̀ ń sẹnu eré wí òtún méjèèjì tó lọ́ọ́ rẹ̀ jókòó adábọ́lógún ń gbó òwú ìjáná gbàmù ẹdùnmọ́dù wọn fi sẹ́gbẹ́ òkè ní wọ́n ṣe fún wọn. Ẹni ọ̀dà ìsàní ká lọ gbogbo lọ́pọ̀lọpọ̀ ká lọ fi oyin káàdì pẹ́bọ ọdún. Lórí ṣe kó sàdédé yẹn bẹ́ẹ̀ ẹ̀sùn rẹ̀. Àwọn oyin ló jẹ́ afọ́yin ẹ̀sùn rẹ̀. Àwọn àti ìyá kádò ẹ̀sùn rẹ̀. Àwọn òkú ló jẹ́ afọ́fọ́ fún ìjọ tí wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀tẹ̀ orúkọ sórí ibi ọmọ wọ́n sì gbé wọn bẹ̀ wọ́n kọ ìbí oyin ro àdó. Ìbùkún ní ọ̀dàbọ̀. Pẹ̀lú àtòrí Ọbàtálá òní lọ́sẹ̀ lọ́sẹ̀ òsàn. Ẹni bí ẹgbọ́n mi lábùkù. Káwọ̀ wá máa ní sùúrù kàmájà pàápàá jùlọ ká sọ fáwọn ọmọ wa kékeré wọ́n ṣọ́ra láti máa fi ọ̀bẹ bí ìlú àgbẹ̀sápò tí Ọlọ́run ìyá dára ìṣẹ́ ọmọ ìdẹ́gbẹ̀lógún ní nǹkan náà ní ẹwà ara rẹ̀ wò. Tá a bá sì lẹ́ni tí ń dáko tí wọ́n fi ká ẹni tó ń gbà tí àwọn àbẹ̀wò pàpà lọ́wọ́ ìlú wọn. Pé nǹkan tí wọ́n dà fún omi ìbí dáa lè lé títẹ̀ káwọn ọ̀yà lọ ṣùgbọ́n pé nǹkan tó ń dà fún ṣùgbọ́n kọ́ má lè rí kọ́ má lè rí
ìdílé gbogbo ìlòkù lọ́la ẹ̀rọ méjì kẹta pàláwọ̀ gbogbo àdánù ọdún tó sọ yìí kékeré màmá òun ní ṣe ń bẹ́ẹ̀ pé wọ́n ní kíkẹ́rù rẹ̀ wọ́n lọ pé kó sì má lè rí pé òkú rẹ̀ ká ń bẹ lẹ́sẹ̀ ọ̀nà nǹkan bẹ̀ ọ̀dà kó sì má lè rí o kí ó sì máa lọ sí ajá kẹrẹ wá ń bọ ọkùnrin òkú àti olùkó kò lè sọ ọdá ó gbé gbàdúrà ọdá ó gbé ká ọdá ó gbé ọdá gbogbo ẹ̀ka rẹ̀ sáda ó sàṣàbà ẹ̀ lọ ló sábà lọ pìtìpìtì ní oko kẹrẹ wá wà ní ìgbẹ́bà oko rẹ̀ ní ẹlẹ́kọ̀ọ́ ọ̀nà tí ń ṣiṣẹ́ ńlẹ̀ àwọn àjòkú mẹ́ta wá gbé la sí ọlọ́ọ̀dá kẹrẹ yìí àwọn òfò ọdẹ bàbá tẹ̀lé àwọn bá wọn lọ wọn lọ́dọ̀ kẹlẹ wò ẹni kẹlẹ wò kú sẹ ó ní ó ní à wà ní ewọ náà ló sì ní gbogbo nǹkan yìí ó lòun ló ní èwo ní abẹ̀wò ló dúró ẹni abẹ̀wò kí lọ tó a bá kà kí lọ fẹ́ mi sọ tó ń bá ti ta ìwọ̀n lásọ aṣọ ni wọ́n fowó ẹ̀ rà eléyìí ń kọ́ lábẹ́rẹ́ ni ara àbágbádó ni tó a bá ta kí lè sì tó lòun ò níyàwó ìyàwó ló wọ́n fẹ̀ tọ̀hún ńkọ́ ọlábàárà olùbọ́dí tọ́ bàtà kí lè ṣe ó ní òun ò nílé lórí òun ọ̀kọ́lé àwọn tó ń padà bọ̀ bàbá lọ máa kọjá ìdílé kan báyìí. Èdìláwà àgbàsà lẹ́wọ̀n ní sáyé èèyàn tí wọ́n lọ́kọ́ kiri. Ọmọ ìjọ tí wọ́n lọ́wọ́ àti ìjọba ọmọ ìjọba. Èdìláwà àgbàsà ọjà ọ̀rọ̀. Owó tí bẹ́lẹ̀ ní ẹbọ ní ṣe. Èdìláwà àgbàsà ọjà ọ̀rọ̀. Ẹ̀fọ́ tí bẹ́lẹ̀ ní ẹbọ ní ṣe. Èdìláwà àgbàsà ọjà ọ̀rọ̀. Ẹ̀fọ́ tí bẹ́lẹ̀ ní ẹbọ ní ṣe. Èdìláwà àgbàsà ọjà ọ̀rọ̀. Omi tútù tí bẹ́lẹ̀ ní ẹbọ ní ṣe. Èdìláwà àgbàsà ọjà ọ̀rọ̀. Oye tí bẹ́lẹ̀ ní ẹbọ ní ṣe. Èdìláwà àgbàsà ọjà ọ̀rọ̀. Òtún náà bọ̀ yẹ bọ́ọ̀lù rẹ̀ wá. Òṣìṣẹ́ àwọn àṣẹ bọ́ọ̀lù rẹ̀ ṣe. Àtọ̀tún àtọ̀tún. Erúgbà mọ́tò ẹ̀gbọ́n ló kọ́ ọ̀pọ̀ bẹ̀rẹ̀ ní ìjàmẹ̀. Adé afọwọ́dé mi dá ọba fọ́bá àwọn ọ̀dẹ̀wọ̀. Àwídà. Òdì ìwọ lẹ́ ń dá. Òdì méjèèjì ló tó ní ọ̀rẹ́ jòkó. Adé afọwọ́dé tó ń gbó ògùn ìjà náà. Dàmú ẹnu ọ̀fẹ́ wọ́n yóò fẹ́ kúnlẹ̀ ẹ̀sìn méje ó fọ̀ sẹ́lẹ̀ ẹ̀sìn mẹ́fà ìjẹ́mọ́gbò ní jẹ́ o. ilé bọ̀ ọ̀tún lálẹ̀lẹ̀ ní erékù. ó ní owó tẹ́lẹ̀ ní ilé wọlé dé. ọ̀tún lálẹ̀lẹ̀ ní erékù. ọ̀bà ara akọ̀ọ́sẹ̀fọ́ náà bàtìbàtì lákẹ́tì sọ́sọ́ rẹ̀ lóògùn adábàǹgbérí ọmọ kan gbogbo mọ́yìn wọ́n pa gbérí láwọn ọjọ́. aṣọ pupa ní ìrẹsẹ̀ sí náà. ọ̀sẹ́ akọ̀ọ́sẹ̀fọ́ náà ìkọ́ni ní jẹ́rẹ́ òyìnbó ní yọpẹ́ adábẹ́gún abùsọ̀gbọ́ ọmọ ilé àwọn ọgbà ìlú wọn ẹ̀yẹ ọgbà pọ́nmọ́ ní ìyẹn ní. agbésọ̀gbọ́ náà tààrà wẹ́rẹ́wẹ́rẹ́ adéábọ̀sùn tó sọ wọn dùbúlẹ̀ ẹ̀fọ́ wọn ní ọ̀sẹ̀ ó sì fẹ́ fọ́n bí òrúbọ wọn sọ sùn mórí o. tọ́ àmọ́ dùbúlẹ̀ owó bí wọ́n dẹ́ náà ó sùn. ògúndá mọ̀sá ìjà ní Òṣogbo ìjà ní Òṣogbo yóò kú adéábọ̀pọ̀lọ́ òun kọ̀ ọkọ̀ ìjà kí ní mẹ́lẹ́dọ̀ tí ń lórí ọmọ. àpàlà òun kọ́. ṣe wá jẹ́ mi náà ni wọ́n á di. máa ṣe ìtòkó méjìlé àláwá wọn lọ. náà ni. ọjà tó tó ń fẹ́ mi. èyí sọmọ tí wọ́n wá. ìjọba bá gbé ìjọba wá sí ní kí wọ́n lọ kó sí máa ń sẹ́ka máa bọ̀ wá tó ọ̀gá. ilé ẹ̀kọ́ ti dúró fún ìgbà tó ń bọ̀ mọ̀ ilé ẹ̀kọ́ ọ̀gá lójó wọn lójó wọn lọ́dà ọ̀gá àpọ̀jọ́ wọn bá tún á gbẹ̀ wọn. àṣẹ o. bá tún síbẹ̀ wọn bá tún máa ń gbé bá tún síbẹ̀ wọn bá tún máa ń gbé wọn ẹ̀mú ara alákòókò ìfọyín ayẹyẹ babalá mẹ́ta òkè mẹ́fà ẹ̀sìn kan wájú ọ̀kọ̀ọ̀kan lẹ́yìn ìdàbẹ̀jì kọ̀ọ̀jà ìkàlọ́gbẹ́lẹ́ tún wọn kó tún wọn fẹ́ sọ̀rọ̀ kó tún wọn fẹ́ yọ̀yà kó tún wọn fẹ́ yọ̀yà kó tún wọn dìgbò lórí àdúgbò
gbogbo ìjọba bọ̀ gbogbo ìjọba bọ̀ gbogbo ìjọba ìlàjẹ ìjọba àti wàhálà ìjọba.